tẹ̀ gan. Rárá o, ṣe kí ni yẹn ń kà ní òun ní kà. Ẹsẹ̀ kàrin. Àti màtó ni wọ́n á mú oúnjẹ pẹ̀lú tí a ń bá. Kẹ́ni wa gan ẹni wa ó dà ipa wa kẹ́ni wa kẹ́ni wa mo ní ọ̀kẹ́ ìwé làwa ẹ̀yìn làwa dé. Àwọn ọkọ mi là ibi ní ẹgbẹ́ ọ̀gá ọ̀yọ́jú lé o. Ọmọ òbí kan ṣe àjọ ọmọkùnrin ọdún bá ti kíta owó ìṣẹ́ ọmọ òbí kan ti mọ́lẹ́ tìrìtìrì ó ti yẹ kẹ́kọ̀ọ́ lọ́rùn ó mú mi ní ọdún bá ti kíta owó ìṣẹ́ ọmọ òbí kan ọdún bá rẹ̀ tó kọ́ lọ́rùn kìkì lẹ́yìn òkúta lórí ọdún bá ti kíta owó ìṣẹ́ àkókò ọlọ́run ní ọgbọ́n àkókò ìjẹ̀lọ́ tẹ̀lé o ọ̀dọ́ bá fi ẹ̀dùn lórí òkú ọ̀rẹ́ tẹ̀lé ká ọ lórí ìwọ́n dẹ̀ lọ́rẹ̀ pọ̀ ìwọ́n ló fi lè Hello? Tane? Tane no? Wọ́n ti ń dábàá lórí òkè tàbí báyìí. Èmi ti fóònù.
àbí kí ni àjà kí ni sọ náà ẹ ń bọ̀ Adébáre ni ó kà jẹ́ pé kọ́ ìgbé yóò kà máa dákẹ́ ọ̀rọ̀ tá à ń sọ nílò lè jẹ́ wá bọ̀ sí ọ̀tí ẹ̀sẹ̀ ló padà wọ́n rẹ̀ síra wọn ní àwọn wọ́n ti padà ní ó ti wà padà mọ ẹ̀mí bẹ́ẹ̀ bí wọ́n ti padà ní àwọn olùsí dáadáa náà Adébáre ló ti dáadáa wọ́n bí àwọn àti máa fẹ́ ẹ̀sà sọ fi tara ti dé òsì ọpẹ́ ìwọ gan ló yẹ kọ́ lọ. Bí ìrẹ́yìn náà máa ṣe tó ṣe láti gbà tẹ̀sẹ̀ wá ibi. Bá ó di ọkọ̀ nǹkan fi máa bá jọ rẹ̀. Ọ̀hún kan fà rẹ̀ àbí? Èmi náà kí àná ìbára tó ní sọ. Ìgbọ́ ọ̀rọ̀ tí ikú sọ fún wa, a ń ṣe ìkọ̀ọ̀kan ẹnìkọ̀ọ̀kan látọwọ́ ọmọ sókè. Gbogbo wọn náà wọ̀ sí ilé. Káyọ̀dé ti ohun tó láti dá ifá àgbáyé. A ó ṣe oúnjẹ gbogbo wa lógún. Ètò tó wà bẹ́ẹ̀ ni ìwúlẹ̀ àpapọ̀ pé láti ilé ọ̀rọ̀ fìlà lọ́wọ́ láti sọ olùdíbà àti sáàtì ọ̀rọ̀ owó ìdáyọ̀. Olódùmarè ọba àjíkí. Olódùmarè ọba àjíkẹ́. Ọ̀gẹ̀dẹ̀ ọba tó gbé ayé fún. Bàbá ńlá bí ta omi ọ̀run. Bàbá àwọn ọmọ rẹ̀ là ń pè ọ́. Láti wá gba ìwúre tiwa. Olódùmarè ta kẹ́kẹ́ bọ̀ wá gba ìwúre wa. Tí ọba ti gbọ́ kí owó ṣẹ. Tí ọba ọ̀sán bàbá wa. Tí ọba ọ̀sán ìyá wa. Tí ọba ọ̀sán gbogbo wa pátá ló tẹ̀ sí. Àti àwọn mọ̀lẹ́bí wa. Títí tó fi débi tí a ní ẹni dé. Pàápàá àwọn mọ̀lẹ́bí wa. Àti orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Àti Olódùmarè ọba bẹ̀ ọ́. Tí ẹ fi èdénú. Tí ẹ fi èdékùn. Tí ẹ fi èdékùn para. Ọ̀rẹ́ làárọ̀ sí Olódùmarè. Ọjọ́ ló sí wa. Dárí ẹ̀ṣẹ̀ jì wá. Olódùmarè ọ̀gá fẹ́ fún wa. Ẹ̀bọ̀ tàbá ní ẹ̀bọ̀ tàbá. Tó fi kó kàfẹ́ fún wa. Ẹ̀bọ̀ tàbá ní kó fi kó dà. Ojú tó wà ní wọ́n àràbà tó fọ oore fún ọ lọ́wọ́ fún wa. Ó fọ oore fún wa. Rárá rí. Ọ̀nà kó wọ́n bá mi.
ilé odi wa lápọ̀ ọ̀tún. Ibi ó dì. Oore ilé odi wa lápọ̀ òdò. Ọ̀nà ọ̀là kóró. Ọ̀nà yẹn là lóró bẹ́yẹ. Òdi ọ̀run rọ̀ wá lórí ìyáwálé. Àtigágá orí àṣà. Lẹ́wà. Àṣeyọrí bá fún. Òdi ọ̀run tó lè ṣàlàyé. Ilé lọ́pọ̀lọpọ̀ ní dábàá sí. Ẹbí yóò ríre lọ́pọ̀lọpọ̀ ẹ̀fọn ni kó ṣe. Bàtà bá ní mo bá fi bá léèrè ọ̀rọ̀ mi. Ìbá kọ́ sọ̀rọ̀ mi níre. Ọmọ bìbìnú bá mi jà. Gbogbo ẹni tó wá sí pátá lónìí. Ọmọ bìbìnú. Kẹ́kọ̀ọ́ owó tọrọ pé ìfádà kò mọ́tẹ̀ yìí kan ní ìwé. Lórí Yorùbá mi délé. Pẹ́pẹ́ mi nílé. Adúlábọ̀ lọ máa gbé mi lọ́dún wọ́lá. Ìbáwọ́dé bá wọn sáré kìkìkì. Ìbáwọ́dé bá wọn sáré kìkìkì kí n tó láyà. Ìbáwọ́dé bá wọn sáré kìkìkì kí n tó bímọ. Ìbáwọ́dé bá wọn sáré kìkìkì kí n tó nílé gbogbo. Ojú ẹkùn èrí ti lóde èpo. Ojú ẹkùn èrí ti níjẹ̀bú òde ògbò gbàdéjà. Owó pálùlù èrí ti nífọ̀ bárìsà. Ojú gàdán o kìrí pilẹ̀ bọ́ọ̀nà. Ìbámájẹ ìráwọ̀ ajé tó lájé. Ìbámájẹ ìráwọ̀ aya tó láya. Ìbámájẹ ìráwọ̀ ọmọ tó bímọ. Ìbámájẹ ìráwọ̀ re gbogbo tó níre gbogbo. Bí ìráwọ̀. Gbogbo apáta àṣẹ àwọn àṣẹ wọn. Tó wà ní wọ̀nyà àgbáyé ọlọ́jọ́lá pẹ̀sùn ọlọ́yọ́ ń bẹ̀rẹ̀ àṣùrà nígbà oṣù ayọ̀ ní pépé tíṣo olódùmarè pàjẹ́ ìyálóde babalóde lápẹ́bẹ́ mi ọ̀rọ̀ lẹ́gbẹ́ ayé ò bá ti bínú sí wa ìlú òde ò bínú sí wa ẹgbẹ́ ayé kó má máa bínú sí wa ìlú kó má máa bínú sí wa òjijì àwọn nígbà lóko tá a fẹ́ wá àlùjọ̀nù rere tó lọ́wọ́ tọ́lọ́lá ní kó má bá fún wa bó o bá lu òkú bó o bá lu àbúrò ó lè jì wọ́n ní kí n kó kéwì ní wá dá orí ẹni tẹ́ni tẹ́ni wọ́n ní sẹ́ẹ̀ tó kéwì ní dá orí ẹni tẹ́ni tẹ́ni wọ́n ní bẹ̀rẹ̀ kejì tẹ́ni wọ́n ní kí n wá kó kéwì ní wá dá orí ilẹ̀ àyẹ̀ wọ́n ní sẹ́ẹ̀ tó kéwì ní wá dá ìdádógún ni mo fi kí o ìdádógún ni mo dákì mo bọ̀dé lé ọlọ́rọ̀ ẹ̀sìn bọ̀dé lé ọlọ́rọ̀ tí ẹ̀ bá ti bá dé lé ọlọ́rọ̀ tí ẹ̀ bá dé ọlọ́rọ̀ ìbá lò pẹ̀lú ọlọ́rọ̀ níbo ni lé ọlọ́rọ̀ olókùn pẹ̀lú ìyá ẹ̀ máa àgbàlá kẹtàdínlógún káàdì ìṣòro fọlọ́kùn.
mo ní mo mẹ́tẹ̀ẹ́dínlógún láti sọ̀rọ̀ fọ́lọ́ wọ́n ní kí ni wọ́n ń bẹ́ ń bẹ́ kí ni ń bẹ́ ń bẹ́ kí ni wọ́n ń bọ́ ń bẹ́ mo ní wọ́n bọ́ bá mo ní àrùn àwọn olóòtú òní bọ́ bá bẹ́ ìdádókòó tó pé ìdàgbà méjì lówó ìdààmúwò àbọ̀tẹ̀ tó rà olówó olóòtú pé láti bọ́ bá àdàbàdà bàbá mi nínú olùkòwò kí ni wọ́n tún ṣe lẹ́ ilé ìwòhàwọ́ ilé ìwòhàwọ́ síbẹ̀ títí ilé bá fọlọ́ mi ló tún bẹ̀ wọ́n ní wọ́n gbọ́dọ̀ babaláwo tó bá ní ọ̀yà láíláí wọ́n ní wọ́n rùn ẹ̀rù kìnnìún kìnnìún bí wọ́n tó wà ní ọ̀yà wọ́n ní ìdádógún títí ní wọ́n bá jẹ́ pẹ̀lú ìdádógún títí owó wọn fi wọ́n jẹ́ pẹ̀lú mo jẹ́ tẹlẹkú ètò ọgbọ́n ní kí bàbá mi mú ẹ̀rọ láti sọwọ́ ọ̀tún àwọn ẹ̀rọ ilé ìwé láti sọwọ́ òṣàkọ́bà lórí ìjókòó tá a jókòó sí àràbà ti sọ ifá wọ́n ti gbà tó gbà jáde. wọ́n bẹ̀rẹ̀ ìdílé ẹ̀fá ní ìdánilógún ẹnìkan lọ́wọ́ eriwo ya ọrú. ẹni tó bá bọ̀ sọ̀rọ̀ lọ́dọ̀ rẹ alájùmú rẹ ni alájogún rẹ ni. gbogbo tẹ́lẹ̀ kọ̀ọ̀kan bá bá wá pẹ̀lú àdúrà ìwúre tá a ṣe látàlí àná tá a fi wá bí. ẹni tó bá wá bí tí ọ̀bà lè pàṣẹ tí ò lè kókó tí ò lè pàdánù kó fèsì sí olùdí òkórí àfẹ́ o. kálukú ọmọ ṣàdúrà pé ọ̀rọ̀ tí wọ́n bá bá sọ ló mú sẹ́ ọ̀rọ̀ tí wọ́n bá bá sọ ló mú sẹ́. bí wákàtí ẹ̀ mọ́ ìgbà ẹnì kankan ẹ̀ mọ́ bẹ́ẹ̀ ní kankan sọ̀rọ̀ mọ́ o. ọ̀yà ìfàgbé o. Bàbá wù mí tì má tẹ̀ tán. Àrí ọ̀pọ̀ àwọn ọwọ́